Jùdú ìròyìn àdúmágbẹ̀. Ẹ filẹ̀ ẹ má gbé kúrò ńbẹ̀ o. West Radio 89.3. Jàǹgbàlà Jùdú àgbọ̀nmágbẹ̀ ìròyìn rèé. Lórí West Radio 89.3. Ó yá ẹ jẹ́ ká gbọ́ Jàǹgbàlà Jùdú àgbọ̀nmágbẹ̀ ìròyìn. Ìròyìn ilé wa àti káàkiri àgbáyé nínú àwọn ìwé ìròyìn tó jáde lọ́jọ́ òní. ọkùnrin ìlú. Ẹ wá gbọ́ obìnrin ẹ̀yin náà ẹ má gbẹ̀yìn tọmọdé tàgbà ó ti yá. Ẹ bá ń gbọ́dọ̀ yí o. Jàǹgbàlà Jùdú ìròyìn àgbọ̀nmágbẹ̀. Àti fòwúrọ̀ kan ní. Jàǹgbàlà Jùdú ìròyìn àgbọ̀nmágbẹ̀. Ọmọ tónítóní. Jàǹgbàlà Jùdú ìròyìn àgbọ̀nmágbẹ̀. West Radio lẹ ó ti gbọ́. Jàǹgbàlà Jùdú ìròyìn àgbọ̀nmágbẹ̀. 89.3. Jàǹgbàlà Jùdú ìròyìn àgbọ̀nmágbẹ̀. Ìròyìn orílẹ̀-èdè wa. Jàǹgbàlà Jùdú ìròyìn àgbọ̀nmágbẹ̀. Àti káàkiri àgbáyé. Jàǹgbàlà Jùdú ìròyìn àgbọ̀nmágbẹ̀. Ẹ bá ń gbọ́dọ̀ yí o. Jàǹgbàlà Jùdú ìròyìn àgbọ̀nmágbẹ̀. Bóyá ẹ jẹ́ ká jọ gbọ́. Jàǹgbàlà Jùdú ìròyìn àgbọ̀nmágbẹ̀. Ìròyìn àgbọ̀nmágbẹ̀. Àjífòwúrọ̀ pọ̀ ọmọ tónítóní kò ní báyọ̀báyọ̀. Lórí West Radio lẹ ó ti gbọ́ Jàǹgbàlà Jùdú àgbọ̀nmágbẹ̀ ìròyìn. Jàǹgbàlà Jùdú ìròyìn àdúmágbẹ̀. Jàǹgbàlà Jùdú ìròyìn àdúmágbẹ̀.
a jẹ́ pé bí ojúmọ́ bá ti mọ́ wọn pé ọ̀yẹ́ àlà pérégedé o ọ̀yẹ́ ire owó ọmọ àlàáfíà tó ń ta ẹ̀kú ti ṣe baálẹ̀ tọrọ òun ló là kó wá lówùúrọ̀ tòní. a kú ojúmọ́ mọ́ ojúmọ́ ire ojúmọ́ ayọ̀ ojúmọ́ ìdùnnú lójúmọ́ tó mọ́ wa lówùúrọ̀ òní ọjọ́rú ọjọ́ 28 oṣù kínní ọdún 2026 lórúkọ alága àti ìgbìmọ̀ tí ń darí ìkànnì yìí lórúkọ àwọn ọ̀gá lẹ́ka kọ̀ọ̀kan lórúkọ àmójú ẹ̀rọ fún sáà táwa yìí Henry Osage ọ̀nlọ́lọ́wọ́ bọ́tìnì fún ti àárọ̀ tòní Adedamola Oloyede ọmọ bàbá olómiye olórúkọ tẹ̀mí jẹ́ èmi ní ọmọ bàbá olómiye mo kí n pé ẹ kú ojúmọ́ ẹ káàárọ̀ ọdẹ ọdún bí ara ò lébi ṣáláàfíà lẹ́wà bí àwa náà ti ṣe wà lówùúrọ̀ tòní tí ń ní pé kẹ́ ẹ ti wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan kájọ láǹfààní láti gbádùn ara wa bí ọlọ́ba lórí àgbéyẹ̀wò ìròyìn agbọ́nmọ̀gbẹ níbi tí a ti máa fi àwọn ìròyìn lẹ́yọkọ̀ kejì tí a máa fi ọ̀lẹ̀ túkọ̀ wọn wò lẹ́yọkọ̀ kan ìjìjì tá a sì pa bìyàbìdùn rẹ̀ nígbà bá pa tán tá a yá tán látàrí ẹ̀sọ́dọ̀ èèyàn ọmọ Nàìjíríà pé ọ̀rọ̀ rẹ̀ o ẹ̀jẹ̀ àjọ wòye ibi tí nǹkan tún dé dúró lówùúrọ̀ tòní. ìwé ìròyìn Punch wà ń bí ìwé ìròyìn Vanguard tẹ̀lé mi wáde ìwé ìròyìn Guardian ọ̀nà òṣàìwá Vanguard wà ń bí tó fi mọ́ ìwé ìròyìn Daily Post alájọmọ́ wọnú ẹ̀ jáde lẹ́yọkọ̀ kejì tí gbogbo nǹkan sì máa lọ bí a ti ṣe kọ̀wé rẹ̀ fún ti àárọ̀ tòní. ẹjẹ́ asáré wọnú rẹ̀ báyìí wò láti àgbọ̀n bí inú ìwé ìròyìn The Punch ní a pé ààrẹ Tinubu ní ẹ ti ń dábàá wípé wọ́n propose àwọn adájọ́ tuntun ìbàtẹ̀bí 110 àádọ́fà fún ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kí ni wọ́n máa ṣe kí ni iṣẹ́ wọn ó yé wa náà ojú ìwé keje oníròyìn wà. Discourse wọ́n ti da ẹ̀bi àìríná pèsè dáadáa dàbí alára wọ́n ti dàrú bí òpó agbára Nàìjíríà bí ó ti ṣe ń dà wó tí wọ́n sì pé ó jọ pé ó ti di ìgbà kejì àbí ìgbà kẹta báyìí lọ́dún 2026 eléyìí tá a wáyé wọ́n pé òpó tó ń ṣubú yakata bóyá dẹrù lé lórí ní o bí kan ní o ọlọ́ọ̀nìkan ló lè ṣàlàyé ó ti collapse bí ìgbà mẹ́ta láàrin ọdún yìí àbíbò ìsókè. ìwádìí ṣíṣọ lójú ọ̀rọ̀ lórí àwọn tí wọ́n pé wọ́n ní wọ́n gbìyànjú gbé ìgbésẹ̀ pé àwọn náà fẹ́ dà nǹkan rú wọ́n fẹ́ kí nǹkan ó fọ́jú pọ̀ wọ́n fẹ́ gbèrú alátẹ̀yìn ní Nàìjíríà pàápàá jùlọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu. ìwádìí ó ṣíṣọ lójú àwọn tọ́rọ̀ kàn tí wọ́n ń wá ọ̀nà láti yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní agbọ̀n tàwọn ọmọ ológun ojú ìwé kejì òun sì ní ìròyìn òun ló wà láàárọ̀ tòní. wọ́n pé interim report ṣíṣọ lójú rẹ̀ wípé àwọn ọ́fíìsà wọ̀nyí ìwádìí tí wọ́n ṣe ó fi hàn wípé àwọn èèyàn wọ̀nyí wọ́n fojú sun ààrẹ gan kódà igbákejì ààrẹ gan ò ní Ọlọ́run ló yọ wọn ìbá tí bọ́nú ẹ̀ kódà àwọn mínísítà àti àwọn ibì kọ̀ọ̀kan oh my God wọ́n pe bí wọ́n ṣe fòfin gbé wọn pé bọ́n ṣe ń dá ọkọ̀ Henry wà ń bẹ̀ o Stephen wà ń bẹ̀ o Sam wà bọ́n ṣe ń dá ọkọ̀ báyìí ní ẹ lọ́wọ́ mú gbogbo àwọn tí abẹ́rẹ́ ojú ìwé kejì oníròyìn òun ló wà láàárọ̀ tó. ṣé ẹ rántí pé ààrẹ rìnrìn àjò lọ sí Turkey lórí àbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀wò ẹ̀kú sẹ́bù ní ọwọ́ ọ̀sẹ̀ ṣe ń yá sí àmọ́ wọ́n ní ọ̀tá ẹni èépò dù ọ̀yà wọn lọ̀rọ̀ ọ̀pá ọmọ Nàìjíríà wọ́n ní pé ààrẹ pidán wọ́n á rò pé ààrẹ ṣubú ẹ̀yin inú ọlọ́ọ̀nù wọ́n pé iléeṣẹ́ ààrẹ àwọn náà sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tó ṣẹlẹ̀ lánàá wọ́n sọ̀rọ̀ kí ni tí wọ́n sọ ẹ lọ sí ojú ìwé kẹta ìwé ìròyìn ti the Punch tó jáde láàárọ̀ tòní. ààrẹ pidán àmọ́ àwọn ọlọ̀tẹ̀ wọ́n rò pé ààrẹ fẹ́ ṣubú ni ààrẹ ò lè ṣubú if
ìṣù ààrẹ ṣubútì. Wike ti dúnkokò sáwọn òṣìṣẹ́ bí ilé ẹjọ́ ṣe gbé ìdájọ́ kalẹ̀ wípé ẹ lọ dáwọ́ ìyanṣẹ́lódì yín o, ẹ lọ dá dúró ASAP. Láì mi ìfẹ́ gbọ́ pé wọ́n ní wọ́n pé ẹ lọ suspend díẹ̀. Àmọ́ fọ́nrán kan jẹ jáde níjẹta kọ́hún tí wọ́n pé àwọn kan ń léra wọn sáré tẹ̀léra wọn gbégbèsè tẹ̀léra wọn, àwọn wo ta ní léra wọn, ta ní léra ẹni who dey pursue who dey zuzu. Ojú ìwé keje nìròyìn wà láàárọ̀ tòní. Ìgbẹ́jọ́ Ṣòwòrẹ́ ilé ẹjọ́ wọ́n ní wọ́n tẹ́wọ́ gba fọ́nrán kan eléyìí tí ó jẹ jáde tó ṣàlàyé níbi tí a pé Ọmọkìrì tó ti sọ̀rọ̀ ńbẹ̀ tí ó pe ààrẹ láwọn ó kọ kan wípé èèkan gbogbo ní ààrẹ ní àwọn tí wọ́n ń ṣe kí ni ẹ lọ sí ojú ewé kẹrìnlá ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ tòní. Mo ti fòfẹ̀ ó di inú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ yìí lórí àtún ìbòdì àtúnbòdì. Fubara òun ni ó ti kọ̀ lórí àwọn ẹ̀sùn kan tó ní ṣe pẹ̀lú à ń ṣe àtìlẹ́yìn fún àwọn olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC pé èmi kẹ̀ tèmi tí mo ti tẹ ara bọnú ọkọ̀ inú ẹgbẹ́ ANC ní màtúwá máa lọ sínú ẹgbẹ́ ANC pé mò ń ṣàtìlẹ́yìn. Ẹ lọ sójú ewé kẹta Nigerian Tribune kí ló sọ síbẹ̀ láàárọ̀ tòní. LCCI wọ́n ní wọ́n kànmínú lórí òpó agbára National Grid tó ń ṣubú bí ẹni tí ò ní mìínú tí ń fi gbogbo ìgbà rẹ̀ jábọ́ lọ́dún yìí lásán bí ìgbà kejì rèé tí ó wó lulẹ̀ rángandan tí everybody ó sì bọ́ sínú òkùnkùn bérémù. Àná a bẹ̀rẹ̀ sí ní fi Ọlọ́run bẹ Ọlọ́run ni pé Ọlọ́run ò sì torí Ọlọ́run báwa di òpó ìmú kí òpó yìí kó dúró rè káwa ọmọ rẹ kárí náà lò pé kí ìmọ́lẹ̀ kí ó wà ní ọ̀rọ̀ rẹ sọ pé nígbà tó sọ pé kí ìmọ́lẹ̀ wà ìmọ́lẹ̀ sì wà nígbà tá a fi sùn tá a fi jí iná ti tàn. Ṣùgbọ́n àwọn èèyàn kan minú pé why you dey do us like this so we no like am. Ẹ jẹ́ kó ń bẹ́ ojú ewé kẹfà lẹ́tì ríròyìn ọ́ Nigerian Tribune. Ààrẹ Tinubu ìyẹn náà wà ń bí wọ́n sì kì pé ẹ jẹ́ wá àwọn adájọ́ sí fún àwọn ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn àbàtẹ̀ 110 á sì wá 90 sí fún Federal High Court ó jẹ́ 200. Ìgẹ́rẹ́t ojú ewé kẹta òun lẹ́tì rí ìròyìn láàárọ̀ yìí. Wọ́n pe wọ́n fẹ́ kí wọ́n buwọ́ lu orúkọ Oyèwọlé gẹ́gẹ́ bí adájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Adájọ́ tó ga jùlọ ilé ẹjọ́ tó ga jùlọ jàre kó jẹ́ ìkan náà àwọn adájọ́ níbẹ̀. Ẹ lọ wò ojú ewé kẹta lẹ́tì rí yàn láàárọ̀ tòní. Wọ́n pé iléeṣẹ́ ààrẹ ti ní ẹ má wọ̀ọ́rì kò sí wàhálà. Àníṣubú tí ààrẹ tẹ́ stọ́ǹbù lánàá gbígbà pé eégún lọ sóde ni tó pidán kò sí wàhálà. Ààrẹ dé kakaraka òní ààrẹ wà lásìkò tá a wà yìí. Nàìjíríà wọ́n ní a consume over 2.5 billion litres of sachet water annually. Ó tó bẹ́ẹ̀ water is life. A ní ìdomi. Okay. Ojú ewé kẹtàlá ó ní ìròyìn wà láàárọ̀ tòní. Ìwọ́de yẹn ti bẹ́ẹ̀lẹ̀ ní Onitsha lórí bí wọ́n ṣe gbé ilẹ̀kùn bẹ̀ ti pa market shutdown. Soludo taari àwọn elétò ààbò pé ẹni tí mo sọ yìí for 1 week ẹ jẹ́ kí wọ́n lọ enforce ẹ̀. Àwọn Anambra lawmakers àwọn náà ní gómìnà bẹ́tí wí ló máa rí bẹ́tí wí ló máa rí èyí ẹ wí yẹn àrọ̀ mọ́ bẹ́tí wí ló máa rí. Wọ́n pe ìjọba ìpínlẹ̀ náà pàdánù 19.6 billion naira lójoojúmọ́ lọ́jọ́ Monday tí ẹ máa ń tilẹ̀kùn ọjà
pé so ẹ jẹ́ káwọn náà tiẹ̀ mọ̀ bó ṣe rí lára tàwa wá sí 19.6 raised to power 7 ìdẹ́gbẹ̀ngbẹ̀ owó nípínlẹ̀ ó wà sọnù àtẹ̀gò àbí ìgbélẹ̀ náà ní ṣe bẹ́yìn ẹ̀ máa ń pawó ní kìnní ẹ̀yin náà tiẹ̀ mọ̀ bó ṣe rí àwọn èèyàn náà wá ní no àwòtán ìgbà we no go gree o we no go gree open market we no go gree. wọ́n láwọn òfẹ́ kan shut down market àwọn òfẹ́ kan shut down market ẹ mọ̀ shut down ẹja máa lọ. industrial court wọ́n pàṣẹ fáwọn FCTA workers àwọn òṣìṣẹ́ ní olúlulẹ̀wà Àbújá pé ẹ dáwọ́ ìyanṣẹ́lódì ẹ dá dúró ẹ padà sẹ́nu iṣẹ́ yín let your work begins now ẹ jẹ́ kí iṣẹ́ yín bẹ̀rẹ̀ padà àmọ́ àwọn yẹn náà ní no we go nowhere you never see anything ẹ tí ì rí nkẹ̀kẹ́ Vanguard já lọ bẹ̀ ìjọba àpapọ̀ northern leaders àtàwọn lọ́yàsì wọ́n ti ọ̀rọ̀ kálukú ti gba ọ̀tọ̀ọ̀tọ̀ lórí amnesty fáwọn agbésùnmọ̀mí why wọ́n pé àwọn gómìnà ní agbára láti grant such amnesty if kíni AGF ló sọ̀rọ̀ attorney general fórílẹ̀-èdè yìí àwọn kan ní wọ́n lè grant amnesty pàápàá jùlọ lábẹ́ irú ẹ̀ṣẹ̀ tó bá wà lábẹ́ òfin àpapọ̀ federal laws bó lẹ́sẹ̀ àwọn àpèyàn terrorist náà èwo làbọ̀rọ̀ fún amnesty ojú ìwé 5 lẹ́tí lọ wòròyìn láàárọ̀ tòní tí SCC àyẹn náà wà níbi tí ẹ kàmínú lórí national grid ẹ mọ̀ ká ó di 2 national grid 2 Nigerians 0 tó ti collapse ni o national grid 2 Nigerians 0 2-0 ó ti lọ pẹ̀lú 6 points bẹ́ẹ̀ yẹn ọ̀yàn ọmọ Nàìjíríà ẹ dira o ká lè qualify for Champions League it's okay. APC leaders yẹn ti tẹ́wọ́ gba Muftuangi wọ́n sì fún ní automatic ticket ṣé bá ní kò sí automatic ticket fún gbogbo àwọn gómìnà tó ń dì kámpù ní bá kí ló ṣẹlẹ̀ náà 2027 ojú ìwé 13 lẹ́ ti rí ìròyìn ọ̀nà Vanguard APC leaders tẹ́wọ́ gba Muftuangi wọ́n ọ́fà rẹ̀ ní automatic ticket àwọn tó wá kù ńkọ́ tí wọ́n ṣẹ́rí padà wálé tí wọ́n wálé kí ló dé táwọn ò lè tẹ́wọ́ gba automatic ticket. Kai àwọn bandits pààyàn 2 wọ́n jí àwọn 50 women ní Katsina again and again why ẹ̀ẹ́dẹ̀ ṣàánú ajé let these people breathe don't suffocate them. wọ́n ní oúnjẹ wọ́n oúnjẹ wọ́n Ọ̀ṣun 2026 Guba race wọ́n ní ó tún ti ṣíṣọ lójú àwọn ọ̀rọ̀ ìmọ̀ ṣe orogún láàrin ara ẹni àti àjọṣepọ̀ míì láàrin ara ẹni new ones òun ló ṣì old rivalries new alliances òun ló wà àwọn kan wọ́n pe no àlébá ìṣẹ̀ṣẹ̀lẹ̀sì àlébá ìṣẹ̀ṣẹ̀lẹ̀sì àlébá ṣe kí ló ṣẹlẹ̀ gómìnà Yusuf wọ́n pe wọ́n lose re-election nígbà tí Ganduje tó fọwọ́ wọn sókè Kwankwaso ó bínú tán pé nígbà tí gómìnà nígbà yẹn tí ta ni former governor former national chairman tí wọ́n fọwọ́ rẹ̀ sókè so win election àwọn wá fún ọ ní ó wá ní wẹ́dàn wọ́n wá pàtẹ́wọ́ pé wẹ́dàn applaudisse. ok ẹ jẹ́ á lọ torí àsìkò àràjọ mọ́sọ̀lókò wọ́n pé anxiety that is ọkàn àwọn lawmakers ní Taraba ó bẹ̀rẹ̀ sí ní ṣe bí ẹni pòrúurú pé ó mọ̀ ṣeéṣe káwọn lose seat àwọn torí wọ́n defect níbo ní ẹ ti defect wá níbo ní ẹ defect lọ kájú ká tó ṣe primaries ẹgbẹ́ òṣèlú APC ẹ jẹ́ á wò bẹ̀ àwọn ìròyìn àti àwọn ìròyìn míì ládìjọ láǹfààní àti fa kò mú òkun rẹ̀ yọ láàárọ̀ tòní ẹ jẹ́ kí n ṣẹnu dédé síbí kí n ṣẹ́ mi mu dókítà àti wà ní òkúlu ṣùgbọ́n ẹ jẹ́ n ṣẹ́ mi mu náà tí n bá ti padà dé àkó gbogbo ẹ̀ papọ̀
lẹ́ẹ̀kan náà mo ń bọ̀ ọmọ Nàìjíríà ẹ kú kalẹ̀. Ẹ̀fílẹ̀ ẹ má yí kúrò Wells Radio 89.3 FM níbẹ̀ gangan lẹ́wà. رمضان يا رمضان السلام عليكم ورحمة الله وبركاته اللهم بارك لنا رجب وشعبان وبلغنا رمضان akí gbogbo àwa mùsùlùmí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà pé a kú palẹ̀mọ́ oṣù Ramadan èyí tí ó ń bọ̀ lọ́nà yìí o Ọlọ́run yóò jẹ́ kí ó bá gbogbo wa láyé àti láyé rere o àǹfààní ti tún ṣí sílẹ̀ fún wa báyìí o gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún láti ṣe àwọn onígbọ̀wọ́ ètò lóríṣiríṣi nínú oṣù Ramadan àwọn ètò bíi ìrun pípè àyọkẹ́ látinú Al-Qur'an hadith ìyẹn àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ Ànábì wa Muhammad tafsir àti àwọn wáàsí ọlọ́kan òjọ̀kan eléyìí tí a ti pìyàmọ́ kalẹ̀ fún ìgbádùn yín nínú oṣù náà àwọn wáàsí oníṣẹ́jú 5 10 15 30 ṣẹ́jú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ owó péréte náà ni ó bá dé o àsìkò nìyí o láti bá Ọlọ́run ọba ṣòwò pọ̀ láti fi gba ọ̀pọ̀ rọ́pò intansorolaha yanzurukum fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ yọjú sí wa ní Wells Radio 89.3 Broadcasting House Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn tàbí kí ẹ pe Alhaji Fakilẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08028831314 08028831314 a ó máa retí yín o má sàlámà. رمضان يا رمضان شهر جود وغفران. ẹ kú ojúmọ́. kó tó dariwo ètò kan pẹ̀lú Olúgbémiga Ọmọ́tọ̀ṣọ́ kí la fẹ́ fogun fọ̀tẹ̀ ṣeré ẹ jẹ́ ká gbà láàfíà láàyè ká lè rojú ráàyè fífọkànbalẹ̀ gbáyé ṣeré rẹ̀ gbogbo àwọ̀ láàrin tọkọtaya ọ̀rẹ́ sọ̀rẹ́ láàrin mọ̀lẹ́bí òbí sọmọ nínú ọjà láàrin alábàágbé àti ládùúgbò la ó máa parí lórí ètò yìí wọ́n fọwọ́ ọ̀la gbà ọ́ lójú wọ́n fẹ̀tọ́ yín dùn yín kó tó dariwo ẹ jẹ́ àyànjú ẹ̀ ní gbogbo ọjọ́rú Wednesday láti agogo 9 àṣálẹ́ títí di agogo 11 lórí ìkànnì West Radio 89.3 FM Apostle yín lórí afẹ́fẹ́ lónìí ẹ jẹ́ àparí ẹ̀ kọ́rọ̀ òun ó tó dariwo the voice of the voiceless is here telephone 08058816462 kó tó dariwo ẹ jẹ́ ká yanjú ẹ̀. kọ́rọ̀ òun tó dogun kó tó di pákáleke ẹ jẹ́ ká yanjú ẹ̀ o. Ẹ̀fílẹ̀ ẹ má yí kúrò Wells Radio 89.3 FM níbẹ̀ gangan lẹ́wà. Yo, what's up? Baby, let's go! Hey there! Want to stay connected to your favorite radio station? Follow us on social media for the latest updates, entertaining wholesome content, and behind-the-scene peaks. We're on Instagram at Wells Radio 893, Facebook Wells Radio 893 FM fanpage, X Wells Radio 893. Follow our WhatsApp channel Wells Radio 89.3 FM. Get a scoop on upcoming shows, giveaways, and events. Also get to interact with your favorite presenters and share your thoughts on our posts and stories. Join the conversation and stay tuned into Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. Hey! I dey miss my language oh. How you go miss your language when na im dem dey speak for Wazobia platform wey dey shele for West Radio 89.3 FM? Haba, Wazobia platform na your program from West Radio 89.3 FM wey dey speak Yoruba, Igbo, Hausa plus including Pidgin, and na every Mondays, Wednesdays, Fridays you go hear am. Na from 10 a.m. to 11:30 a.m. Advertise for Wazobia platform. Everybody go hear am for every corner for your state and beyond. Wazobia platform na the people's program.
akọ́láwọlé lórúkọ mi jẹ́ o olóòtú ọmọ àdábánijà ọmọ ẹni ìjà ọ̀bá tí pèrè lọ́kùnrin ọmọ sásá lóje ọmọ wa mú mi èyí tí mo fi mọ́ iye wádò lóhùn pé tu ọmọ gbóhùn sására olúbi ẹ̀ lámùkòhún ò gbọ́dọ̀ jẹ́yẹ̀gà àtẹ̀wé àtàgbà ọmọdé ìlọ́kùnrin ìlóbìnrin oyún inú àṣẹ ẹ̀dí ẹ̀ máa gbọ́ West Radio 89.3 FM akọ́láwọlé lórúkọ mi jẹ́ o olóòtú ọmọ àdábánijà. 89.3 làwọn gbọ́. 89.3 FM kànga gbọ́nmágbẹ́. Jàǹdàlà jùdú ìròyìn àdúmágbẹ́. ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn ìtẹ̀síwájú òní wọ́n pè ní ọ̀pá ìṣẹ́gun ẹ jẹ́ kí n mọ̀ kí káàbọ̀ sínú kùlù láàárọ̀ yìí bàbá mi ọ̀jọ̀gbọ́n ọmọọba dókítà Thompson Olómìdé Adémilóyè ẹ kú ojúmọ́ ẹ káàárọ̀ sà. Dàmọ́lá mo kí ìwọ náà mo kí brọ́dà mi tó wà ń bí báyìí mo kí gbogbo àwọn èèyàn tó ń lọ́wọ́ sí iṣẹ́ rere tẹ̀ ń ṣe ń bí báyìí látòrí chairperson títí kan every worker in this place I'm so pleased with you. ẹ ṣeun púpọ̀ Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. àmín. ẹ ṣé. tó láì fi àsìkò ṣòfò láì sì dára wa lágara ẹ jẹ́ á bọ́ sójú iṣẹ́ nísàn láàárọ̀ yìí ìròyìn yìí à ní pẹ́ lórí ẹ̀ púpọ̀ bí ìwádìí ọ̀rìn kínníwín tí wọ́n ṣe níléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ìgbésẹ̀ àwọn tí wọ́n pé wọ́n ní wọ́n fẹ́ gbèrú ìjọba alátẹ̀yìn wọ́n fẹ́ lé ààrẹ léré wọ́n pé ìwádìí fìdíẹ̀ kan tí wọ́n sáré ṣe tí wọ́n kó ìròyìn ẹ̀ jáde látàrí àwọn kan tí wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba tako ààrẹ Bọ́lá Tinubu ó ti sọ lójú ọ̀rọ̀ lórí àwọn bí wọ́n ṣe nàyẹ́ on network ara wọn láàrin àwọn ọmọ ológun eléyìí tí wọ́n pé wọ́n ní wọ́n ṣe iṣẹ́ pé wọ́n fẹ́ já ìjọba gbà pàtì. wọ́n ní ọ̀kan náà àwọn army colonel kan tí wọ́n dákọ̀ ẹ̀ sínú ìwé ìròyìn ń bí òní ló gbèrò ìgbésẹ̀ náà ó gbèrò ẹ̀ ó ṣètò ìnáwó ẹ̀ ó kó àwọn èèyàn jọ àti ìlànà bí wọ́n ti ṣe tí gbogbo ìwádìí sì ti wá fojú ọ̀rọ̀ hàn ibi tí ọ̀rọ̀ mọ̀ forí sọ báyìí ìròyìn jẹ́ kó di mímọ̀ lọ́jọ́ ìṣẹ́gun àná wípé àwọn army officer yìí eléyìí tí a pé wọ́n ní látàrí pé ètò ìgbéga tó yẹ kán ṣe fún wọn bóyá ṣèdánwò tí wọ́n fìdí rẹmi ẹ̀dọ́ bá sì ti fìdí rẹmi kò ní lè promote sí next class wọ́n ní ara yìí ló ṣe àkóbá àti ohun tó mú kí àwọn èèyàn wọ̀nyí tí ò tẹ́ wọn lọ́rùn tí wọ́n á kó ara wọn jọ káàkiri iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ iléeṣẹ́ ogun ojú òfurufú iléeṣẹ́ ọmọ ológun orí omi tí wọ́n sì àsáìní ara wọn
pé ẹja wo àwọn ọ̀nà tá a gbègbà kódà tí tó fi wọ presidential villa àwọn iléeṣẹ́ ọ́fíìsì ọmọ ológun major barracks tó fi mọ́ ojú àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú. ṣé ní October 2025 DHQ wọ́n announce pé àwọn arrest àwọn 16 kan lórí ìwà àṣemáṣe àti títàpá sí ìlànà iṣẹ́ ohun ológun ilẹ̀ wa Nàìjíríà. àmọ́ lọ́wọ́ báyìí wọ́n ṣàtìẹ̀ ti gbà wípé lóòótọ́ àti lódodo wọ́n fẹ́ ṣe ìdìtẹ̀gbàjọba. ní October 1 gbà náà àti ń palẹ̀mọ́ àti ṣe Independence Day àbí kí la máa ń ṣe lọ́ctober 1 kó tó di pé wọ́n ní ẹja wọ́gilé torí ìfurasí wọ́n ní ìfura lògùn àgbà. pánsá òfura pánsá jáná àjà òfura àjájìn bẹ́ẹ̀ ṣùgbọ́n kó tó wá di pé gbogbo ohun tó ṣẹlẹ̀ létàlétà ní ọdún tó kọjá. àmọ́ báyìí àwọn tí wọ́n fura sí yìí tí wọ́n pé orúkọ wọn ti jẹ jáde wọ́n náà ṣe ń arrest àwọn kọ̀ọ̀kan náà bí ẹ bá ṣe ń ṣe ìwádìí pé Henry ìwọ àtàwọn olẹ́jọ́ sọ ẹ̀yìn bó lẹ ti sọ àwọn ológbọ́sí tó náà bá dá pé Stephen wà ń bẹ̀ o wọ́n lọ gbé Stephen àwọn àti Stephen wọ́n bá ṣe ń dárúkọ ní ẹ lọ ń gbé kálukú báyìí. wọ́n sì ti sọ láti inú ìròyìn tó jáde lánàá pé gbogbo àwọn tọ́rọ̀ kàn yìí wọ́n ó gbé wọn lọ wájú ilé ẹjọ́ iléeṣẹ́ ọmọ ológun bí wọ́n bá gbé wọn lọ kí ni tó kàn àti pé ẹ̀jẹ̀ amú báyìí béèyàn bá ṣe ìdánwò àgbéga tí ò bá páàsì ṣé ó yẹ kí wọ́n fi ọwọ́ rọ pé promoted on trial ó ní ìyẹn la máa ń lò nígbà táwa ní school béèyàn ò bá kójú òṣùwọ̀n dáadáa náà pé kò dẹ̀ wá báàdì náà ó yẹ kó wọ 50% ó wà níbi 47 48 ẹ̀jẹ̀ àárọ̀ wọ́n fún promoted on trial ẹni tó bá wà bíi 30 20 wọ́n á ní to repeat DSS 1 nílé iṣẹ́ ọmọ ológun tí a bá ṣe bẹ́ẹ̀ pé ó tí ì kojú òṣùwọ̀n pẹ̀lú àwọn tá à ń béèrè tó lè dáhùn yìí tí wọ́n bá àwọn uncooked àbí undone rice ló mọ̀ ṣe fáwọn ọmọ ológun that is kò ní lè train àwọn tó kù látẹ̀yìn ṣẹ̀ṣẹ̀ ni fún wọn bí wọ́n ṣe jẹ́ kán ta bọ́s tari síwájú pé kán gbé wọn sí àgbéga tí ẹ fi wá kóra wọn jọ tí ẹ ń nawọ́ tí ẹ ń nà yẹ́ káàkiri. dókítà. ó ṣe jàre Damola when they talk about the army mo máa ń ní a lot of sympathy fún wọn because I see what they pass through 1968 ni I was to be an Air Force officer but I decided not to go further in the Air Force. I was to be an Air Force officer. Wọ́n pè wá ní Air Force officers kìíní kan in training. Wọ́n máa kó wa lọ sí Legico Flat. From there to Zaria Flying School. Then from there to where Sandos tàbí nǹkan kan. Yes, but I decided to go into academics instead of uniform. So mo rí díẹ̀ nínú nǹkan tí àwọn soldiers ń là kọjá. So it's a profession that is highly disciplined. Ó wá ṣe mí láàánú pé ẹ̀sùn tán fi kàn wọ́n yìí pé because they said because they failed their exams, therefore the next thing ni káwọn overthrow government. I don't think that Tinubu is responsible for the failure of any military man in his exam. ẹ jẹ́ àwò báyìí. ṣé exam ni was that the reason for planning a coup? Is it correct? eléyìí ó ní láti jẹ́ ǹjẹ́ kọ́kọ́ gbé jáde pé wọ́n wá ń ṣe àwọn ìwà àṣemọ́ṣe ǹjẹ́ kọ́kọ́ sọ lọ́dún tó kọjá nù ní October àbí ìgbà tí wọ́n kọ́kọ́ mú wọn pé àwọn eléyìí wọ́n ń ṣe. okay kì í ṣe the same batch of people. àwọn náà ní sẹ́ẹ̀tì yìí the same officer. ṣùgbọ́n tí wọ́n kọ́kọ́ sọ ńgbà náà ni pé wọ́n ń ṣe torí wọ́n bá jàkulẹ̀ náà ṣe ń ṣe àṣemọ́ṣe níta lẹ́tà náà ṣe wá wọ́n ṣe àágírì lásìkò tá a wà yìí pé àwọn èyí náà ni wọ́n lọ́wọ́ ó ń láti jẹ́ wípé àwọn náà ń wò pé bóyá káwọn ó dọ́gbọ́n sọ̀rọ̀ ara àwọn káwọn wá wọ̀rọ̀ kan fi ṣàdá
ṣùgbọ́n bí nǹkan ti ṣe ń lọ àárín iléeṣẹ́ ọ̀hún ò ní excuse gbogbo. now yes, because reason tí mo fi ń béèrè ni pé I don't think that any disciplined officer had decided that he carry out a coup because he failed an internally organized exam. Exam tí wọ́n ń ṣe fún àwọn army officers is internally organized within the military. So kò sí kí ló kan government pẹ̀lú pé èèyàn kan fẹ́ di colonel fẹ́ di brigadier. Nbari ọ̀dà. Ó dẹ̀ lọ ṣe exam ó bá ìjákulẹ̀ pàdé kí ló kan presidency pẹ̀lú yẹn kí ló kan government pẹ̀lú yẹn that will not be a good reason at all. Because tó bá yẹ pé wọ́n sọ pé nítorí pé bí ń pa àwọn èèyàn ni o nítorí pé kò síṣẹ́ ní ìlú ni o nítorí pé insecurity ti pọ̀ jù ni o apá àwọn òde ka government ò ṣe kíní kan and so on. If that is their reason then I can plead for them. Yes, n bá plead fún wọn. tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ní critical tó ní tangible reason. Yes, pé àwọ̀ àwọn èèyàn wa ìyà ti pọ̀ jù ìyà tó ń jẹ wọ́n yìí ó ti pọ̀ jù gbogbo àwọn ọmọ wa wọ́n ti jápa káàkiri gbogbo àgbáyé wọ́n lọ ń gbálẹ̀ káàkiri when we should be self-sufficient here. So tó bá yẹ pé ìyẹn làwọn hámà pé ebi ń pa àwọn èèyàn kò sí security ṣebí Katsina la ṣẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀ka lẹ́ẹ̀kan where the àwọn èèyàn bí ọkùnrin méjì àbí and 50 women mo wá imagine nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn 50 women yẹn gbogbo àwọn èèyàn tó ti kó lọ́njọ́ sí gbogbo náà ti sọ di ìyàwó wọn and so on. So if those are their reasons for saying that they cannot we cannot continue with this type of thing, we must do something. If they were talking of bad governance in the country. bí wọ́n bá tiẹ̀ so tó bá yẹ pé reason tí àwọn sọ pé àwọn ní nìyẹn for attempting to overthrow the government. Then a lot of Nigerians will have sympathy for them. Well, if that is their reason, better kí government go learn from this. Fortunately, they have failed. Abi, wọ́n ti fail no attempt láti gbàjọba. So we thank God for that. So government learn from it and check yourself. kíjọba kíjọba kó yẹra ẹ̀ wò pé nǹkan tí wọ́n ń sọ wọ̀nyí tí ó tọ́ ni tó bá dẹ̀ jẹ́ òótọ́ kí ni ọ̀nà àbáyọ. ìyẹn làbá máa sọ ń sìn. Because you know why I fear the military. Damola we should learn from what happened in Ghana. I experienced about Rawlings coup. Rawlings kọ́kọ́ ṣe coup ó fail nígbà tó dẹ̀ fail wọ́n arrest wọ́n ti tì mọ́lé. He was awaiting a trial just like these ones pé kàn court martial Rawlings and the next thing will be to sentence him possibly to death because the consequence of a coup failure is death. So pé kàn court martial Rawlings kàn dẹ̀ lọ́pàá ní another batch bá tún gbéra o àwọn yẹn wá ṣe coup tó tẹ̀lé ti Rawlings they succeeded wọ́n wá release Rawlings don release yẹn òun ló wá the head of state wọ́n wá Rawlings then took a step 3 former heads of state General Kotoka, General Afrifa, General Achiampong, 3 army generals tó ti retire as former heads of state ó pa gbogbo wọn even when Britain was saying ẹ má pa wọn ẹ má jẹ Rawlings ò gbọ́ kílẹ̀ tó mọ́ ti pa wọn. So because he felt that ká ní pé àwọn báàchì yóò help òun ni òun á ti di dead person. ó ti dẹ́ ní àná. Yes, so nítorí náà ó better kóun finish àwọn people. So that's where I fear the military. Kì í ṣe àwọn eléyìí nìkan àwọn báàchì tó rí mú yìí pé àwọn eléyìí fẹ́ dìtẹ̀ gbàjọba nǹkan. There could be 2nd, 3rd, 4th, 5th batches. báwọn míì tún lè ṣẹ́kù sẹ́yìn. Yes, because in the military wọ́n á ti sọ fúnra wọn àwa tá à ń lọ yìí tá a bá fail ẹ̀yin batch kìíní kan rescue wa o. Tí batch kìíní kẹrin náà bá tún fail ẹ̀yin ẹ̀rọ sùn. wọ́n ti gauge ara wọn wọ́n ti position ara wọn. That is why President Tinubu, you must be very very careful. gbogbo tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ṣó tó kí àwọn ọmọ ológun làwọn fẹ́ gbàjọba.
Yes, it is. Ó tiẹ̀ jù yẹn lọ. Ó jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ. A country of about 250 million people enmeshed in this type of insecurity. Kí la fẹ́ sọ fún àwọn èèyàn ní Katsina tán kó ìyàwó wọn 50 of them wọ́n ti kó wọn lọ́nsìn. Kí la fẹ́ sọ fún somebody in Sokoto anywhere in the country. All this banditry, kidnapping, kí náà ń pè Boko Haram nǹkan kò jẹ́ kọ́kọ́ àwọn èèyàn balẹ̀. They can't go to the farm. They can't do their works. Their wives are not safe. Àwọn fúnra wọn safe. Life wọn safe and so on. So when this type of thing tó bá ti occur in a country, you are calling the military to come and rescue the people. Táwọn òṣìṣẹ́ wọn ṣe máa ń náà níṣẹ́ tó yẹ kán ṣe. Bad governance. No, iṣẹ́ tó yẹ kí military ṣe. Nípa securing àwọn èèyàn. Securing the people. Àwọn jọmọ, I'm not a soldier, but we don't know whether the soldiers are well cared for. I don't know. So but tó bá yẹ pé wọn gba salary déédéé, àwọn retired army officers wọ́n demonstrate njọ́sí I think some time ago pé wọn rí ẹ̀tọ́ wọn gbà àbí pé wọn pension ò ṣe kinní kan and so on. So if we have that type of situation, you are calling those who are engaged currently níbi iṣẹ́ láti gbé arms against the government. So this is where I think mo ti ń pe President Tinubu for a long time now. Please go into good governance. Tó bá go into good governance, if the people are secured, their lives and properties are secure, ṣẹ́dígẹ̀tẹ̀. And àwọn ọmọ wa tó ń jápa káàkiri because they cannot get any means of livelihood in their own country. Then wọ́n wá ń sá lọ sí àwọn ìlú tí ò ní potentials tó Nigeria. Bad governance òun ló fà á. How can you tell me that naira that used to be 50 kobo to $1 is now 1,500 naira to $1? It is a disgrace. So if that type of situation is obtaining, then àwọn ọmọ wa máa fi tó ń bá tiẹ̀ lọ gbálẹ̀ tó ń lọ ṣe gate man ní anywhere in Europe, ní Canada, ní nǹkankan. What is Canada compared to Nigeria in terms of natural potentials? Tọ́lọ́run fún bíbá ẹ̀ kí ni Canada jẹ́? Mention the country in Europe. Àwọn ló yẹ kó wá máa gbábílẹ̀ ń bíbá ẹ̀ kó wá máa ṣe gate man, but ẹ bà economy jẹ́ pátápátá. So if those are the reasons táwọn sójà ń portray pé nítorí nǹkan báyìí la fi sọ pé a fẹ́ dìtẹ̀ gbàjọba o, and then they have failed, we can appeal to what is the name, the president. The president nǹkan táwọn people sọ. Ṣé president lè dá sí i? Ó lè dá sí i. Is the mo meaning GCFR, Grand Commander of the Federal Republic of Nigeria. Grand Commander ni. He can in fact that is why you see that ẹni tó ń ṣe the camp fún president sójà ni. So but for the governors and kankan, police ni. So because the police is not regarded as an armed force, but Air Force, Navy and the ground force, they are the armed forces. So ààrẹ lè sọ pé ẹ dáríjì wọn. Yes, ààrẹ even tó bá sentence wọn even to death. Ààrẹ lè tí ààrẹ ò bá sign ẹ lè pa wọn. Sáré lè wá mọ́ sign ẹ̀ àwọn tó fẹ́ yíjọba tó fẹ́ dojú ìjọba dé wọn lọ́wọ́. He can out of mercy ó lè sọ pé ẹ má pa wọn. Ẹ dáríjì wọn ẹ fún wọn ní life jail. He can do that. So it's not a good thing to fún tó fẹ́ ṣe wọn. Yes, for coups to occur in any country. But the danger there ni wípé àwọn kan wà behind now tó máa ṣọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn eléyìí. So tẹ́ bá ti sọ pé okay ẹ lọ pa wọ́n tó ń dẹ̀ pa wọ́n lóòótọ́, I am afraid for the country because there could be several batches. Irú wọn. Yes, you know the ṣẹ́kù sẹ́yìn. mọ nǹkan tó ṣẹlẹ̀ sí president Egypt. What is the name of that president tí wọ́n fire bóyá parade ground ló wà tí ẹ mọ̀ pé October 1 tá a fẹ́ ṣe ń bí báyìí tó cancel ceremonies. It was a wise decision because it happened in was it in Egypt? Yes,
president yẹn ti dúró sórí parade ground àwọn sójà tó máa march lọ wà tó ń kọ́ tí wọ́n ń ṣe parade fún ìkọ̀ọ̀kan yìí ni ó kàn dàbọn bò ní ó pàdánù. Yes, so the worst you can do for him is to go and kill him too, abi, but ó ti pa president. Ó ti dàlúrú. Yes, so soldiers, military, you have to handle them carefully. Don't deny them of their allowances. Mo sure pé issue of promotion here, I don't think even there is no reasonable military man tó ṣe exam tó fail tó máa torí ẹ̀ lọ gbé ìbọn pé òun fẹ́ overthrow president ṣé president ló ní kó fail exam ni ṣé president òun ló bá ẹ kọ exam tó fi bá ìjákulẹ̀ pàdé ni. So I don't think that could be a good reason, but government lè gbé yẹn jáde so that they can get the sympathy of Nigerians like I am now. I'm having the sympathy for the government pé ẹ̀yin kọ́ lẹ̀ organize the failure fún wọn náà kí ló dẹ̀ kàn yín pẹ̀lú yẹn nǹkan. But ká ní pé wọ́n sọ pé ebi ń pa àwọn Nigerians látòrí ẹ̀ jáde kò síṣẹ́ ní ìlú kò sí security kò sí kíní kan tó enumerate gbogbo ẹ̀ èmi náà máa sọ pé wo President Tinubu you better brace up. Àwọn kan ti kànmínú lórí òpó agbára Nàìjíríà tí ń dàwó lemọ́lemọ́ fúngbà kejì lọ́dún yìí National Grid ó ṣubú lulẹ̀ lánàá. Ọdún tó kọjá bàbá kàlẹ́ ní èjì ẹ̀ta ó níye ìgbà tí National Grid ṣubú. Kódà nínú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ tòní àwọn discourse náà àwọn iléeṣẹ́ tó ń pinná IBEDC and Co àwọn náà dẹ̀bi intáwọn òfin náà pèsè sórí grid collapse eléyìí tó ń wáyé lemọ́lemọ́. Ọgọ́ta ọdún ó lé ní Nàìjíríà báyìí tá a ti gbòmìnira àṣì ti 1914 mọ́ tá a ti ń fa kájà bọ̀ ordinary iná àti ìròjútu ẹ̀ bí òṣùbú lè ní ìjọ wo ló sì ṣubú ọjọ́ sátidé kọ́ ni ní National Grid sì collapse ó tún collapse lánàá àti mọ̀lẹ̀ tí ó mọ̀ ilẹ̀ tí ó ṣùwò ní báyìí bó o láti fẹ́ rìn. ó ṣe gan. ṣé ń gbé òpó lórí òpó ni ṣé ń gbé àgbá lórí àgbá ni tí ń dàwó ni àbí bó o ṣe fi ń collapse. Dàmọ́lá mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ṣe rí ẹmọrísì tí mo fi ń rẹ́rìn Nigeria is a laughable country. Laughable country. Ìlú tó bí ajẹ́gbẹ́ tó bá wò báyìí láì tiẹ̀ tí sọ̀rọ̀ wá kàn máa rẹ́rìn ni. Mo sọ fún President Tinubu ẹni tó yẹ lọ fi ṣe minister for power ṣé Adédìbú ni Adélábù ìyẹn kọ́ ló tún lóun fẹ́ ṣe gómìnà Ọ̀yọ́ state báyìí bẹ́ẹ̀ni tó ń lẹ pósà káàkiri incoming lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC àti ìṣọ̀wọ́n ti fa. ordinary power sector just a ministry ó lè run creditably ó dẹ̀ ló tún fẹ́ ṣe governor. I don't know what is wrong with our people. Nítorí wípé mo sọ fún President Tinubu the other day when he appointed ministers and he made Adelabu minister for power. Mo ní this young man he had first class. I was told he had first class in where banking and finance ní àbí accountancy ní University of Ife. So and that's a brilliant certificate. So why don't you get this man to be in your finance sector, whether in the central bank or in the accountant general's office or something. Our Ministry of Finance. Well, Ministry of Finance, something that has to do with his first class at the University of Ife. He will perform creditably. But Elogbesi power sector, the same thing I told who is this man? Fashola was made minister for power, works and housing. For works and housing. Moni Fashola, you are a lawyer by training. Kí ló dé kọ́ ẹ pẹ̀lú engineering ministries, you will fail.
kí lẹ pé knowledge náà knowledge is very very important but you think that you can put a carpenter in the position of a health minister pé kó ṣáà ti appoint àwọn lieutenants tó máa ṣiṣẹ́ therefore pé kó ṣáà máa parade rẹ̀ kó máa dagbada káàkiri as minister wa ló dé yẹn minister ló wọlé yẹn mo ní Adelabu ministry tí ó lọ gbà yìí ó máa destroy future political plan. I didn't know that he would say that he wants to be governor of Oyo State but mo sọ ń gbà yẹn mo ní this ministry that you have entered into ó máa puncture political ambition because you will be writing notes of failure. Notes of failure ni kí ló fẹ́ tọ́ka sí ní power and sin. Many industries have gone out of Nigeria. Many industries they have collapsed. Those that have not left Nigeria they are groaning under severe economic hardship because of the cost of running their machines on diesel. Iná ò sí kò sí náà èyí tó tún wà ó wọ́n diesel ó fẹnu sókè. Yes so but now you can see grid in collapse every day. Kí ni Adelabu mọ̀ ń pa power? Did you do electrical engineering? What do you know about engineering? Engineering especially electrical. Tó bá jẹ́ pé ẹni tó jẹ́ pé field ẹ̀ ni ó mọ àwọn èèyàn tí ó lè contact either by his training or by issue of his classmates and so on tó wà scattered all over the world tó lè sọ pé lágbájá even from his own experience mo sọ fún Fáṣọlá ń gbà yẹn mo ní look àwọn ministry people wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni because wàá kàn gbé koto sórí pé o wá síbì kan o wá inspect bridge tó ń ṣe o wá inspect kíní kan ìwọ tó mọ nǹkan kan what do you know about engineering about engineering civil engineering do you know anything about civil engineering àbí o lọ sí ẹ wàá gbé koto sórí o máa gbé koto sórí àwọn officials àwọn tó sì jẹ́ korean tí wọ́n gba korean tí wọ́n gba oríṣiríṣi professional. ìwọ ní kí àwọn yẹn máa ṣe àwọn yẹn ṣe yes sir welcome sir kíní kan tó ń dẹ̀ mọ̀ pé dundee ni ẹ nínú profession yẹn ó mọ nǹkan kan pẹ̀ so ibi tó ti yẹ kó ń lo power kíní kan for maybe for calculating anything you don't know it maths ẹ gan zero ni. wọ́n tẹ̀lé mọ máàsì kan mọ̀ mọ́ maths wo ló mọ̀ tó bá mọ̀ maths kó ló lè àwọn maths ọkọ̀ fi ń gba waec ló mọ̀ not degree maths. What do you call kí lẹ pé university education and I told Tinubu there are people who are seasoned tó jẹ́ pé they are gurus in electrical engineering look for them tẹ́ ẹ bá fẹ́ mú àwọn èèyàn nílùú yìí look for them all over the world. aláwọn èèyàn ṣe máwọn èèyàn ń kàwé wọ́n graduate aláwọn professor. wọ́n wà why don't you call them pé please come ọkọ̀ ẹ̀ máa balẹ̀ ó tiẹ̀ lè halẹ̀ mọ́ wọn pé àbí degree tí wọ́n gbà ṣé wọ́n kàn dáṣẹ́ ni. How can you tell me that kini kan grid in collapse? Tinubu does he know anything about grid? Kínọ́sà ti tàn. Kínọ́sà ti tàn ni o. Káyà ti tàn switch kan múná dé. Kò sí nǹkan kò mọ nǹkan kan. Kó sì di end of the month ká sì sanwó náà. So minister kan máa sọ fún pé in fact ní language tó fẹ́ máa gbọ́ 2027 a máa wọlé lọ́yọ̀ state in fact àti ṣe gbogbo plan àti ṣe kinní kan I need that political language. N'wọ́n fẹ́ gbọ́. N'wọ́n fẹ́ máa gbọ́. Whereas the people want to see efficiency they want to see good governance delivery. There is no like mo débi kan the other day wọ́n ní àwọn ò tí ì rí iná for the past 4 weeks. Ní Ìbàdàn yìí. Ní Ìbàdàn yìí. Yes 4 weeks àwọn ò tí ì rí iná. So grid in collapse I want to advise Adelabu please resign. Kúrò ní minister of power. Resign immediately and in fact tó wáyé pé kì í ṣe pé political reasons bóyá Tinubu ní nǹkan kan tó fẹ́ lo Adelabu fún ní Ọ̀yọ́ state bóyá ó ní nǹkan kan tán gbogbo wọn they are eyeing 2027. You are eyeing 2027 when your government has already collapsed. Tíjọba yìí ti collapse báyìí. Ó ti collapse. Mention the area tí àwọn Nigerians ti enjoy good governance. Mention nìkan ká gbọ́. Ta ti enjoy àwọn Nigeria náà lè sọ bí tán ti enjoy. Kò sí èmi o which one are you talking what Sherry when companies leave your country to just Ghana here. I was going through Oloyede lọ sí Zatec to see
a friend of mine who is the GM. So Procter and Gamble ẹ bá gba wájú wọn kọjá ẹ lè rí signboard Procter and Gamble mọ́ bó ni Procter and Gamble wà ó wà ní Ghana. You can see, and so some of the companies, Lebanese companies, don't manage like one of them told me, pay in a month, one 6.5 million naira. Gẹ́gẹ́ bí owó iná. Only and Odesi. So they have spent double that money. Lórí diesel. On diesel. Epo tí wọ́n ní Dangote tí ẹ̀ tún fowó lówó epo báyìí ní ìsìn ojú ẹsẹ̀ làwọn onílé epo ti gbówó lé pápápá tí epo bá sì wálẹ̀ ara ń tà máa ń sọ. Wọ́n ò ní gbé wálẹ̀. Wọ́n ní ó di bí ọ̀sẹ̀ méjì láfítà. Wọ́n máa food drag. Wọ́n máa fẹsẹ̀ wálẹ̀. Bẹ́ẹ̀ kò tí ì débi àti. Àwọn ò tí ì rí sákúlà. Àti ìgbà ọ̀dà. Àti ìgbà kíní kan. Hello sir. Hello. So Adelabu go and resign. Can resign. Go and resign. Kúrò ní post. Yes, ẹ ti jẹ́ kí industries ní Nigeria ó ti collapse. From the power angle. Yes, because of the cost of maintaining the machines, it is terrible. So bóyá o mọ̀, now that I'm telling you, you go and investigate. Ṣebọ́ ọmọ Ìbàdàn yẹn, go and just investigate Ìbàdàn alone. Kámásà àtọ́ lọ Kaduna ẹ lọ south too. ẹ lọ sí Èkó. ẹ lọ sí Èkó. I was in Ajegunle last week. Mo dé Abẹ́òkúta, mo dé Ajegunle. I went to some places. Tó bá dé ibẹ̀ yẹn, you will be sorry for the industries. Yes, you will be sorry for them. What they are suffering nítorí iná tí ò sí. Iná tí ò sí. Now grid tún wá collapse. Minister Adelabu. Yes, o ti gbádùn as a minister, o ti dàgbàdà welcome. Agbádá mọ̀ kọ́ lọ̀rọ̀ minister. Afẹ́ríṣẹ́ ni kì í ṣe agbádá. Wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwa ò rí o. Àárí. So it is better, President Tinubu, you don't waste time. Tell Adelabu to go and look for somebody for the next 1.5 years tó ti ní bẹ̀ yẹn. You can still show up your image. You can still do something. Táwọn Nigerians máa grid ti collapse for about 3 times now, abi? Bẹ́ẹ̀ni. Under 1 year, bóyá 3 times. You can put somebody there tó máa jẹ́ pé a rí i pé iná ò collapse, grid ò collapse, iná ò ṣẹ́jú, iná ò lọ. Mo ń wo television jọ kan ní whether in Germany or one of these European countries, whether France. Àṣé I was maybe dreaming ni. Iná wa ṣe pam. Money in this place kò possible. That was the first time I experienced God's presence live. Èmi ni Jehovah. Lẹ́yìn mi. Kò sí ẹlòmíì. Mo gbọ́ voice yẹn lẹ́nu mi ò dẹ̀ kí n ṣe pé mo ń lálàá mo ń wo television ni. Iná kan switch off ni. Ara sán lẹ́ẹ̀mẹ́ta wọnú ilé. Níbí báyìí. Èmi ni Jehovah. Lẹ́yìn mi ni. Nǹkan tó bá mi sọ lọ́jọ́ yẹn is not for radio's consumption but God is real. Yes, but that was the first time tí máa rí pé iná lọ ní Europe. Níbẹ̀. Àṣé inú yàrá mi ni iná ti lọ Ọlọ́run dẹ̀ ló pa iná. Ẹ já sáré wò ó báyìí kí n tó ṣe ojú àwọn èèyàn ti ń pè already. Mo sì fẹ́ ká wo ìròyìn eléyìí níbi tí wọ́n pe ìjọba àpapọ̀ àti àwọn northern leaders tó fi mọ́ àwọn agbẹjọ́rò wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kálukú ó ń takora wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú mímọ́ fáwọn agbésùmọ̀mí terrorist ní amnesty ǹjọ́ tiẹ̀ yẹ rárá. Cherry, when you said northern leaders èmi ò mọ ibi tí wọ́n wà o. Who are the northern leaders? Wọ́n láwọn àgbààgbà. Gbóná wà. You see the way they are killing northerners. See the way northern youths have run out. Wọ́n ti sá kúrò ní ìlú wọn. They are in the south here begging for money. Mo fẹ́ ra banana ń jẹta Damola. You cannot believe it. I told my wife, money, this country is in trouble. Èmi fẹ́ ra banana ni o. Ibi tí mo dẹ̀ dúró sí ni young man yẹn dẹ̀ wá dúró tì mí. Èmi rò pé òun náà fẹ́ ra nǹkan kan. Ló wá dọ̀bálẹ̀ kí n jọ sà kí n bá lè bá wọn ra banana náà kó n tiẹ̀ jẹun ò tí ì jẹun látàárọ̀. You can see that.
So northern leaders, let the northern leaders come to Ibadan. Come and see your youths begging for money. They are not in school. They are not doing anything that will sustain their future. They are here begging. And you say you are a northern leader. Imbolen lead the Ghana. Northern what? Leaders of who? Come and see your people here. You should have been láti rí wípé north ó wà secure. If northern leaders gather themselves together and go to Tinubu, we are fed up with this system of government. Àwọn èèyàn wa ò safe. Àwọn èèyàn wa ò ṣe Katsina náà tuntun lọ kó àwọn. Are you not ashamed that they are calling you northern leaders and you are not doing anything to secure the lives and property of your people? What pressure are you putting on the presidency? Until Trump came the other day, kò sí nǹkan kan tí federal government ń ṣe. Our president was busy touring some countries in Europe, going to France and not talking ló tún ṣẹ̀ṣẹ̀ lọ tó tún ṣẹ̀ṣẹ̀ when the country is on fire. Ààrẹ lọ Turkey, àwọn èèyàn tí wọ́n ní ààrẹ ṣubú, ààrẹ ò sì ṣubú, ààrẹ pidán ni. Èmi ò kì í fi àwọn èèyàn ṣe yẹ̀yẹ́ on health grounds. Àwọn èèyàn Ọlọ́run ló ní health. Tí èèyàn bá wà ní àlàáfíà Ọlọ́run ló ní. Yes, but Tinubu is overstressing himself. Ẹ rí i pé ó ti fresh gan látìgbà tó ti lọ fún treatment káàkiri nǹkan kan. Tí wọ́n lọ fún treatment rárá ni. Kò ṣe ní lọ fún treatment. So ẹ rí i pé ó ti fresh. So ńṣe ló yẹ kó rọra jókòó jẹ. Kó máa ṣiṣẹ́ ẹ̀ ń bí báyìí. If you have something. Wọ́n bá ní pàdé, wọ́n lọ fún pàdé. You can send your deputy. Tinubu maintain your health. Make sure pé o collapse. Wọ́n ló ṣubú àbí. Wọ́n lọ stumble somehow. Yes, why not? At his age and stress on his body, he can fall. Oh, possible. Yes. Shebi, I drove myself from Ibadan to Abeokuta to Ajegunle to Ilatamaja. Ẹ̀yin náà. Yes, Ilatamaja, the worst hold up tí mi ò rí ní ayé mi. Mo experience ẹ̀ l'Abeokuta àti Èkó ní last Friday. Ẹ̀yin lẹ́sìn wakọ̀. For 12 hours I was on the steering. So nígbà tí mo délé mi lálẹ́ to 11 lálẹ́ Damola age matter o. Èèmà bàbá 80 ó ń wa mọ́tò tó yìí because I thought I'm strong kò sí nǹkan kan tó ń ṣe mí kan. Torí nígbà tí mo jáde nínú mọ́tò. Ẹ mọ bí ara kù sí. Èmi náà fẹ́ stumble nítorí pé. Ààrẹ ò tiẹ̀ stumble wọn. Ẹsẹ̀ mi wá stagger, so if anybody tell me Dr. Adébílú ẹsẹ̀ mi wá stagger. So age lè jẹ́ kí ààrẹ kí fatigue ó mú wọn. Ó ti fúnra ẹ̀ ní too much stress. So èmi jẹ́ wàrú mọ́tò yẹn mọ́ láyé mi sí mi ò jẹ́ ṣe mọ́. Bí ní bá gba ọ̀nà bẹ̀rù kọjá báyìí ní ìsìn àfikẹ́ wá driver àbíkẹ́ ẹ̀ rán yàn. Because èmi máa ń wúra I can drive to Sokoto kí ló wà ní driving kẹ́kẹ́. When I was on hold up for 12 hours mo dé Ìbàdàn ẹsẹ̀ mi stagger. So it is possible that Tinubu gbó ṣubú. Yes. Ó possible. It is possible. Kí látàwọn yẹn wá ń gbé bí ìgbà pé ó jẹ́. No, it's normal. Ẹ má fi Tinubu ṣe yẹ̀yẹ́ nítorí pé Ọlọ́run ló ní health, but Tinubu you have to really take care of yourself. Ọlọ́run dẹ̀ ti help ẹ̀ tó. I saw his photograph one of the radio stations mo ń wo screen mo àmúni àmàní ti fresh gan. Pé Olúwa ṣeun ó ti fresh gan. So maintain that freshness. Kí ló ń wá lọ sí Turkey? Kí ló ń wá lọ sí France? Wo ti France tó lọ yẹn tí tó lọ fún ṣe Chaguri àbí kíní kan tó lọ fún yẹn ní GCON. People are picking it up against him. So if you must honour somebody, must he be outside the country? O kàn dé ń sá lọ for no reason. All the ministers to appoint into wrong positions. Sọ fún wọn pé kọ́ máa lọ lé wọn. Get correct people into correct positions. Wọ́n ní square pegs in square holes ni. Kì í ṣe round pegs in square holes. So these are some of the mistakes that you are making and you should check these things now. 09168931000 àbí ká sáré dókè lọ́hùn. Wọ́n ní asáré dókè lọ́hùn bá a bá ti padà dé ká ṣe ojú òpólẹ̀ òun ló kàn fẹ́yìn ọmọ Nàìjíríà tájọ láǹfààní àti gbogbo àwọn kan tá a ti mẹ́nubà láàárọ̀ tòní
ẹ̀yin kọ́ iná ọmọ Nàìjíríà mọ̀ ń bọ̀ ẹ kú kalẹ̀. Dàǹdàlà jùdú ìròyìn àdúmágbẹ̀. Kó tó dariwo ètò kan pẹ̀lú Olúgbémiga Ọmọ́tọ̀ṣọ́ kí la fẹ́ fogun fọ̀tẹ̀ ṣeré ẹ jẹ́ ká gbà láàfíà láàyè ká lè rojú ráàyè fífọkànbalẹ̀ gbáyé ṣeré rẹ̀ gbogbo àwọ̀ láàrin tọkọtaya ọ̀rẹ́ sọ̀rẹ́ láàrin mọ̀lẹ́bí òbí sọmọ nínú ọjà láàrin alábàágbé àti ládùúgbò la ó máa parí lórí ètò yìí wọ́n fọwọ́ ọ̀la gbà ọ́ lójú wọ́n fẹ̀tọ́ yín dùn yín kó tó dariwo ẹ jẹ́ àyànjú ẹ̀ ní gbogbo ọjọ́rú Wednesday láti agogo 9 àṣálẹ́ títí di agogo 11 lórí ìkànnì West Radio 89.3 FM Apostle yín lórí afẹ́fẹ́ lónìí ẹ jẹ́ àparí ẹ̀ kọ́rọ̀ òun ó tó dariwo the voice of the voiceless is here telephone 08058816462 kó tó dariwo ẹ jẹ́ ká yanjú ẹ̀. kọ́rọ̀ òun tó dogun kó tó di pákáleke ẹ jẹ́ ká yanjú ẹ̀ o. رمضان يا رمضان السلام عليكم ورحمة الله وبركاته اللهم بارك لنا رجب وشعبان وبلغنا رمضان akí gbogbo àwa mùsùlùmí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà pé a kú palẹ̀mọ́ oṣù Ramadan èyí tí ó ń bọ̀ lọ́nà yìí o Ọlọ́run yóò jẹ́ kí ó bá gbogbo wa láyé àti láyé rere o àǹfààní ti tún ṣí sílẹ̀ fún wa báyìí o gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún láti ṣe àwọn onígbọ̀wọ́ ètò lóríṣiríṣi nínú oṣù Ramadan àwọn ètò bíi ìrun pípè àyọkẹ́ látinú Al-Qur'an hadith ìyẹn àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ Ànábì wa Muhammad tafsir àti àwọn wáàsí ọlọ́kan òjọ̀kan eléyìí tí a ti pìyàmọ́ kalẹ̀ fún ìgbádùn yín nínú oṣù náà àwọn wáàsí oníṣẹ́jú 5 10 15 30 ìṣẹ́jú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ owó péréte náà ni ó bá dé o àsìkò nìyí o láti bá Ọlọ́run ọba ṣòwò pọ̀ láti fi gba ọ̀pọ̀ rọ́pò intansorolaha yanzurukum fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ yọjú sí wa ní West Radio 89.3 Broadcasting House Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn tàbí kí ẹ pe Alhaji Fakilẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08028831314 08028831314 a ó máa retí yín o má sàlámà. رمضان يا رمضان شهر جود وغفران. Dàǹdàlà jùdú ìròyìn àdúmágbẹ̀. ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn ìkànnì kànga agbọ́nmọ̀gbẹ́ Wells Radio 89.3 FM náà lè wà yìí Olúyọ̀lé Estate ńlẹ̀ Ìbàdàn láti ń dábí ẹ̀dùn tá a ti ń rọ̀ bí òwe àgbéyẹ̀wò ìròyìn agbọ́nmọ̀gbẹ́ ló sì ń bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ ẹ má gbàgbé bí a ti ń ṣe lọ báyìí a fẹ́ ṣe ojú òpó lẹ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ lè kọjá lọ sójú òpó ayélujára Facebook wa kẹ́ lọ fi àríwísí yín ṣọwọ́ bákan náà ẹ lè fi àtẹ̀jíṣẹ́ àkíyèsí ti yín ránṣẹ́ sójú òpó WhatsApp lórí 0915 4999893 0915 4999893 àwọn ojú òpó tó wọnú kúrò yìí 0916 893 1000 0916 893 1000 0915 334 893 hello ẹ mọ̀ kú ojúmọ́ sà yes sir mo ń gbọ́ yín o èyà. Hello. Hello, ẹ káàárọ̀. Ẹ kú ojúmọ́ ẹ káàárọ̀ sà. Àkójúmọ́. Yes sir. Dádì wa. Ẹ káàárọ̀ sà. Yes sir. Àkójọ mẹ́ta sà. Compliment of the season sà. Ẹ ṣé sà. Same to you. Comrade Ige ló sọ̀rọ̀. Comrade àwọn tó mọ ọ̀jù nípa iná nù tí wọ́n fi ṣe mínísítà tí wọ́n fi wọ́n ṣe mínísítà. Àwọn tó yẹ kó jẹ́ mínísítà wa ni. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà. Lórí ọ̀rọ̀ yẹn náà ni mo fẹ́ orí ọ̀rọ̀ yẹn ti wáyé láti bí ìjẹta tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ lórí wọn kó free meter wá wọn kó free meter wá mo dẹ̀ dáhùn nígbà yẹn mo sọ tí olómi yóò bá rántí pé nǹkan tí ó yẹ kí òkú bò ìjọba wa ó bọ̀ mo ò bọ́ wọ́n láwọn lè bá abẹ́rẹ́ lóògùn torí pé kí ni
iyì iná tí ẹ̀ ń sọ wípé ẹ fẹ́ kó free meter sí ilẹ̀ sí ó ní òwò àbúrókè yìí ó ńlá tó ń gbọ́ pé national grid tún collapse. ó collapse o. ó tún wá bọ̀ mọ́ra méjì fún nísìnyí. ìyẹn máa ń ṣubú ó ń tàkìtì ṣáá ni. so ìyẹn ni kọ́rọ́ torí ọ̀rọ̀ ìjọba yìí ó lágbára díẹ̀ o láti fi sọ̀rọ̀ dáadáa lórí pé nígbà tẹ́ bá ti mú square peg tẹ́ fi sínú round hole báwo ló ṣe fẹ́ work. àlàfo máa wà. kò sí result. kò sí bí ó ṣe lè work. àwọn tó lè ṣiṣẹ́ yìí pọ̀ ń gbòòrò tí wọ́n wà ń ta ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ ṣe pẹ́ náà ayé ọkùnrin Bọ́lá Ìgè náà linguistic ni bàbá wọ́n lọ fi wọ́n sí power minister ńgbà yẹn nígbà pé lọ́ọ̀yà ni wọ́n bóun ló ṣe máa bára mu kò lè bára mu. nàìjíríà ó yẹ kí nàìjíríà ò ó yẹ ká ro. ọ̀dà ẹ ṣeun púpọ̀ sá 0916-893-1000 0915-333-4893 tàbí 0911-3 bàbá mi àmì Mr. Bọ́lájí láti Akala Express. Hello sir. Ojú òpó yẹn ìgẹ́ta síbí 0916-893-1000. Hello. Hello. Yes sir. Lẹ́wọ̀n ìṣẹ́yìn ló fi padà mú kí bàbá wa látọ̀nà ìṣọ́tọ̀ ẹgbọ́n lọ. Ẹ̀wù tó ọ̀rọ̀ bàbá wa sọ kí ààrẹ wa wọ́n fúnra wọn sinmi kó mójútó ra wọn dáadáa. Wọ́n ní sùúrù dànù. Àmín. Nítorí tábà criticize wọn ló yẹ kó ṣe dáadáa ni àárò nǹkan burúkú sí wọn. Nípa ti ọ̀rọ̀ náà àwa ti parí ọ̀rọ̀ láàrin oṣù kan a ní national gate tó kò láti lẹ́ẹ̀mẹ́ta tó dẹ̀ kú rí bẹ́ẹ̀. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a máa sọ jẹ́ pé mínísítà former deputy governor CBN ni pẹ̀lú iṣẹ́ kan ẹ wá lọ́n fi ṣe minister of power sáré get it right ẹ wá ní káfíńtà kó a máa báyàn gẹrun kó a máa ṣiṣẹ́ bábà kò lè possible. yóò máa lo sọ. so minister of power kò jù sùn níbi sọ fi ń ṣe ara. but àwọn náà fẹ́ ìbùtẹ́ká náà fi rèé fi báwọn ṣe ni but nítorí àwọn olóṣèlú oríṣiríṣi wọn pọ̀ nígbà tí wọ́n mọ̀ ń pa ìwọ́n náà fẹ́ ṣe. irọ́ èmi ò gba irú ọ̀rọ̀ báwọn odidi mínísítà lẹ ló èmi ò fẹ́ bẹ́ẹ̀. Hello, ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. ẹ máa kó ètò. ẹ ṣeun sà. olóyè àti ìṣẹ̀lẹ̀ ọmọ ni láti ọlọ́kà padà mà. ẹ káàbọ̀ sà. sanfa mo kí ni ẹ káàárọ̀ sà. ẹ ṣé gan sà. Mr. Adedamola. bàbá mi ẹ ṣeun sà. ṣe rí èmi tiẹ̀ máa ń wo bí àwọn èèyàn ṣe máa ń gbé ọ̀rọ̀ ń gbà sí. ẹ̀rí àti jẹ àwọn kò sí òdodo lórílẹ̀‐èdè yìí mọ́. torí gbogbo ìgbà tí wọ́n gbé tọ́jú wọn fi gbẹ́kẹ́lẹ́ àbí kí ló Adébáyọ̀ wọ́n lọ fi ṣe kinní gbà mo ní nǹkan tí máa ń lọ gbà yìí mo ní máa fọ́ rẹ̀ jẹ́ ibi tí mo sá àwọn yẹn sọ́dọ̀ ni mo tún dé nìyẹn mo ní ó máa fọ́ rẹ̀ jẹ́ because at the end of the day iṣẹ́ tó gbé fún yìí rí pé kò sí nǹkan tó lè báwo lè fẹ́ ṣe at the end of the day kí la rí gbogbo kí ni owó bí tèmi máa ń bì ní pé bóyá wọ́n fi ń compensate ara wọn ni tèmi ò ní kọ́kọ́ tó jáde níbi lọ́ṣẹ̀lẹ̀ ṣé ó mọ̀ ń pa àgọ́tọ̀ lọ gbé fún ni kò mọ̀ ń pa ìdá compensation ni so ẹni tí ò bá mọ̀ nípa ókè mi ò mọ̀ bọ́ yẹn ń jẹun ní ìsìn ẹ wá ní kí lọ jẹun tẹ́lọ̀ ni mí ẹgbẹ́sẹ̀ irun fún mi kí lọ máa jẹ bẹ́ẹ̀ni ní jẹ̀jẹ̀kújẹ ni ẹni tí ò bá ti mọ̀ ń pa nǹkan ẹgbẹ́ fún ẹ̀kọ́ bí honorary ó yá ìwọ náà gba ilé tó bá wa ṣiṣẹ́ ìwọ náà gbélé tó bá ṣiṣẹ́ ìwọ náà gbélé ẹ wá ní ẹni compensate ara yín báwo lórílẹ̀‐èdè development bí tẹ̀síwájú ẹni tó bá mọ̀ ń pa nǹkan professional ló máa ń fi síbi nǹkan tó bá mọ̀ ń pa ẹ̀ ní kò ṣe ibi tí wọ́n lùlù sí wa nìyẹn bẹ́ẹ̀ làwọn ṣe ń pariwo ayé sọ pé ok ẹjẹ́ ká tẹ̀ ẹ̀kọ́ da gbogbo ẹlẹ́ẹ̀ká tó jà káàdì tọ́tọ̀ ìlú káṣẹ lẹ́kùnjẹkù wọn ò gbọ́ gbogbo nǹkan tó wọ̀n lánàá ṣe ẹ kú ètò oníbàjẹ́. ẹ ṣeun púpọ̀ sà 091689311000 hello. gbọ́dọ̀ ni ó kọ̀ tí lẹ́ẹ̀kan ni. ẹ sà Mr. Bọ́lájí látàkálẹ̀ ẹ káàbọ̀ sà. àwọn olómi ojú òní kì í. àmín. mo kí dáàdi wa bàbá dé ní ẹ̀yìn. ẹ ṣé sà. prọfẹ̀tì màmá tèmi láti ìlú. yes I'm torí a mo ti prophet. gbọ́ tẹ sufficient lórí ọ̀rọ̀ Fáṣọlárí mo gbọ́ program yìí gbà yẹn náà
pé kó rìtọ́nù tọ́gbọ́fò tọ̀fun. yes. Adélábù yìí náà ẹ ti sọ nígbà tó kọ́ wọlé pé kí ló ń fún ìṣẹ̀lẹ̀ ń sọ̀rọ̀ bíi prophet mo dẹ̀ tẹ́lẹ̀ àwọn ọ̀rọ̀ yìí kọ̀ọ̀kan prophet ní dájú o lágbára náà ní ẹ̀gbọ́n o. Ilé mi tí mo ṣe ń sọ̀rọ̀ fún yìí owó tó wà lórí mítà mi kì í sọ̀rọ̀ 2,000 kìíní kan unit bóyá la rí lọ́tàn láì mọyì ọ̀sẹ̀. Any over 2,000 kìíní kan unit. Gómìnà Ọ̀yọ́ state ẹ gbà mí torí Ọlọ́run kékeré lápẹ̀kẹsẹ̀ ọkọ̀ fi tọ́ wa lẹ́nu wò kí gbogbo wa máa a lè máa gbàlù ká máa jógan pé kò síbi tẹ́ ẹ̀ ní wọlé sí. Ẹ jọ̀ọ́ kí la fẹ́ ibo là ń bárọ̀ yìí lọ báyìí torí Ọlọ́run. Dádì ẹ̀yin ní kẹ́ ẹ sọ ibi tá a bá lọ o torí prophet ní ibi tẹ́ ẹ bá ní ẹ máa nìṣó làwọn ó tẹ̀lé yín o. God bless you sir. Amen. Ẹ ṣé sir. Ibi tó dáa la máa yà sí. Hello sir. Hello. Yes sir. Làwọn ìṣẹ̀lẹ̀ ló tó padà. Ìbò mínísítà wa ní ṣàlàyé ọ̀rọ̀ ni. Ẹgbẹ́ àwọn olóṣèlú wa. Ìṣègbè ipò tó máa fi lọ ìrìn àmọ́ ń gbà. Ìmí ìwà ìpínlẹ̀ olè tá ní ṣe méje yẹn. Ìmí ìwà ó ti tún òkú yẹn ṣe. Ẹ wo ọgbọ́njẹ orí àlà. Ẹ gbígbà tí wọ́n fi oní minister of finance fíìdì ẹ̀ ní ọmọ pẹ̀. Ẹ wo Akéwùmí Adésínà. Ó tún kúrò rí Nàìjíríà tó ń fi ṣe African Development Bank gbogbo ilẹ̀ adúláwọ̀. Ipò wọn ni bó kí ìbámu kó má fi lọ èèyàn gbọ́dọ̀ gbà á. Ṣùgbọ́n kọ̀ọ̀rọ̀ minister of power wa ni tí wọ́n sì lè rí ní December wọ́n ní ọdún 26 la fẹ́ mú ẹ̀ wọ́n rà mọ́ gbádùn náà tó lọ gèrè tí ò ní ṣẹ́jú ìṣẹ̀lẹ̀ láti ló ti ṣe lẹ́ẹ̀mẹ́ta ẹ̀ so àdéhùn wọn fọ́n mú sẹ́ wọ́n dàbí pé ọmọ ẹgbọ́n sọ̀rọ̀ àná di bá mi kó èsì mi o. Ẹ ṣeun sir Mr. Sulaiman ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe pè padà pé kájọ yanjú ẹ̀ kọ́rọ̀ wa ọjọ́ yẹra wa ẹ hàn pé ẹni tó sọ̀rọ̀ hello torí àwọn tó mọ̀ gbọ́ pọ̀ à ń gbọ́ yín sá ọ ẹ ti wà ń bẹ̀ à ń lò a dẹ̀ ń lò láti ayégún ọ̀lẹ́yọ̀ ni a ti ń pè wá hàn ẹ káàárọ̀ sá. ayé olùlò kọ́tẹ́ láti dọ̀nà kúta. Ojú òpó yẹn ṣe bákan tẹ́ bá láǹfààní àti pè wá padà hello. Yes sir. Ẹ jẹ́ nǹkan ní barista. Ó yẹ ẹ̀kọ́ ẹja gbọ́ bàbá mi. Ọmọ Nàìjíríà. Ibo là ń lọ. Olórí Nàìjíríà. Òṣèlú Nàìjíríà. Iṣẹ́ wa ń kó wa lọ. Ẹ wí fún wa náà. A ní ìṣòro kẹ̀kẹ́ tí mo jẹ́ máa ń sọ ìṣòro adarí ni. Gbogbo ń tó yẹ kọ́ lọ ń fún Nàìjíríà. Even tí ò fún orílẹ̀-èdè mi, ó fún wa. Ṣùgbọ́n o kò maintenance gbogbo nǹkan tẹ́yìn bá ti ní tẹ́yìn bá ti lè maintain ẹ̀ yóò padà máa jẹ́ ìnira fún mi. Ìjákulẹ̀ ló máa bá kò wá sí táṣílẹ̀ pìtìnì ẹ̀ ju adarí lọ. Tí landlord bá kọ́lé kalẹ̀ tó gba tenant sínú ẹ̀ tó bá ti lè fi ti tenant tí ìṣe pé bóyá ó ní monitoring tó bá padà dé ibi ilé yẹn ní ẹ̀yìn ọdún kan ilé yẹn ò ní rọrùn ni yóò hate ilé yẹn. Ìgbà tí ó ti òkè ń ṣàrọ̀ tó bá ń ṣèyàn dáadáa o ìwúrí tẹ́nàntì ní pé bí mo sanwó mi tẹ́ ẹ bá kó 100 jọ rí 98 àti 97 tó ṣe pé orí yẹn ló mọ̀ wá náà bẹ̀rẹ̀ mo kàn fi yẹn ní sample ni. Ìgbà tí bàbá Ọbásanjọ́ tí wọ́n ṣe àyìn wọn wọ́n ti list orúkọ àwọn tó fẹ́ bá wọn ṣiṣẹ́ wọn ọ̀dẹ̀ mọ́mú lómù nínú gbogbo àwọn tó bá wọn ṣiṣẹ́ fíìdì tó ní kálukú mọ̀ ń pa ẹ̀. ló fi wọ́n sí. Ṣùgbọ́n gbogbo olóṣèlú tó ń padà wá lẹ́yìn wọn compensation ni wọ́n ti gbogbo àwọn èèyàn tí wọ́n yàn wọ́n fi ń compensate wọn ni. bí o ṣe o. bá rí ìṣòro yìí kì í ṣe Adélabú ló níṣòro ẹni tó ní Adélabú síbẹ̀ ló níṣòro. torókù mọ̀ fìdí ẹ̀ kí ló dé tí ò fi Adélabú síbi finance tó ṣe pé di power ló gbé lọ. ó yà wá lẹ́nu. Aráàlú àwa ni ìṣòro Nàìjíríà lábala kejì torí àǹkárá ọ̀pá méjì gàrí abọ́ kan láìsí ìlàjì abọ́ ẹ̀wà agolo 5 àti fìlà 1000 àti tíṣàtì bóyá 25 àbọ̀ ní 3000 wọ́n bá ti fún ẹlòmíì
ó ti gbé ìròrí ẹ̀ síbi pé gbogbo ǹdẹ́ bá ti ń ṣe ẹ máa ṣe lọ ó ń fi ìyá títí ẹ̀ tó tó fi ń kó bọ ọmọ rẹ̀ tó ń bọ̀ lẹ́yìn ẹ jẹ́ ká lọ jí o. ọ̀dà ẹ ṣeun sá ẹ ti wà ń bẹ̀ o ẹ káàárọ̀ mà. ọpọlọ yóò níjọba o. àmì àṣẹ àǹtí Mariam. Mariam ló sọ̀rọ̀ látọ̀dẹ̀ jáì. ẹ káàárọ̀ mà. hello. à ń gbọ́ yín kétékété. ṣé rí fi national grid yẹn lè mú tiẹ̀ fẹ́ dá. ẹ̀yin náà ò ní ná. ó kan lé ó kan oko ní báyìí. iná kẹ. wọ́n ti padà pín kárí ilé báyìí. tọ́. wọ́n àti ẹ̀wà mọ kókó bandi bíjẹ́ẹ̀dì làwa wà bá ti ẹ̀ yé wa. báwo lè máa wà ń bandi z. ní January 2026 ó gí grid collapse lẹ́ẹ̀mẹ́ta adẹ̀sí ń lọ December tí kò ní bẹ́ẹ̀ wọ́n bí 100 and kìíní kan báyìí. irọ́ ẹ fọkànbalẹ̀ àti ṣe. ká lọ fọkànbalẹ̀ náà tó. ẹ fọkànbalẹ̀. odidi mínísítà tán rí nǹkan kan ṣe pọtólíò tán fún wọn náà dẹ̀ fẹ́ ṣe gómìnà. no ó yàtọ̀ síra wọn. ó yàtọ̀ síra wọn òṣìṣà ẹnẹ lájọ wà. tí ìbolówó ní. àyíká bá wa wójú tù sí iná kò sẹ́ni tí ò ní ìdẹ̀ small scale businesses ní ìdẹ̀ àwọn big companies yẹn náà ní ìdẹ̀ títí ẹ̀ ní kó tíjọba ìfẹ́ tọ́ka sí báwọn companies ti sá lọ tán. gbogbo àwọn companies ló ti ń fold up ìgbà tó yẹ kí ni jíjẹ yín jẹ mọ iye dídú bẹ́ẹ̀ ló ń bẹ̀ yẹn ṣé tí iná bá wà ní ṣé kò ní ná ìdíjẹ yẹn lọ́rùn torí tá a bá jí lọ́jọ́ kan bá àsọ̀rọ̀ insecurity aṣọ big collapse bá àsọ big collapse aṣọ happy strike aṣọ kidney strike kí ló dé gan lẹ́nu sí lára wọn ni wọ́n ti ẹ̀gbá kan mú bẹ́ẹ̀ kan yanjú ẹ̀ náà ẹ kú ètò. ẹ ṣeun ma àǹtí Mariam 09168931000. hello. ẹ ṣeun sá. wọ́n ló lórí kọ́ni wọ́n ní gbẹ̀kẹ̀lá kọ́ni problem. lórí problem irọ́ là ń pa fúnra wa. a tún parọ́ fúnra wa nù. ẹni wọ́n pàtàrà wọ́n gba fẹ́ẹ̀sì. ọmọ Amẹ́ríkà wo ọmọ Saudi wo èdè tó ń gba fẹ́ẹ̀sì tó ń gba àkàrà gba gàrí nígbà tí kọ́ńtì wọn dá ẹ má blame àwọn tó ń gba gàrí tó ń gba fẹ́ẹ̀sì kiri. ebi ń pa wọn ni. never blame them. If the economy is okay and they are living in better way, wọ́n máa wo olóṣèlú bí ìkà ni wọ́n ní súnmọ́ wọn. tó máa dán wọn wọ́n déwájú wọn wọ́n máa ń lé wọn dání. a lé wọn sá pé súnmọ́ yìí kò lọ́dọ̀ mi wo oníṣẹ́ṣẹ́. economy dání ẹ má blame any one of them. Even most of us tó jẹ́ like tí ò bá rówó léèwé tán láàrin sometimes a ṣe nǹkan tí yẹ kó ṣe. So never blame any this way. If all these leaders they know right thing to do, they will not do it. Wọ́n mọ̀ pé táwọn bá ṣe, nobody will follow them. Everybody awa self okay. Kò sẹ́ni tó máa bẹ́ anybody, a ò pé kí ló ní tó ní. Àwa lọ campaign ní olúyọ̀ lè bí. Láyé ẹ má jẹ́ ń dárúkọ contestant yẹn. Wọ́n ní ká máa wọnú olúyọ̀ estate. Wọ́n ní ká kó àrùwò wa bọ́ síta. Wọ́n ní ṣe bọ́ọ̀wò láfẹ́ wá fáwọn ni. Wọ́n ní ká wo gbogbo ilé tó wà ilé wo ni ò ní bọ́ọ̀wò. Yes, if those things is circulate throughout the state, gbogbo àtẹ̀lé olóṣèlú á reduce. Wọ́n ní ṣe bàbá yẹn ní ṣe ráìsì lẹ́fẹ̀ẹ́ fún fáwọn. Ó ní ṣe kí n sọ fáwọn tó máa lọ kó bíi 10 bag fún ẹ kó lọ fáwọn tẹ́bí ń pa. Because the federal government policy wọn ló create hungry poverty. Ẹ wá sọ pé are you telling me that you really don't? Is that a credibility? Somebody. ẹ jẹ́ ń gbà pé ká fi káàdì ẹ̀ lẹ̀. hello. olórí sir màá fi pè yín káàdì ẹ̀ lẹ̀. ọ̀rọ̀ yóò ní sọ́nà. àmín. nígbà tí èèyàn jẹ mínísítà tí ẹ̀ ń differentiate àwọn èèyàn wípé bande nìkan. tọ́mọ́ wá di ẹ wá differentiate àwọn èèyàn kan pé tálákà ni wọ́n àwọn kan olówó ni wọ́n. bẹ́ẹ̀ dẹ̀ rí àárín àwọn amẹ̀kúnnù tẹ̀ kátígórì ní tálákà ilẹ̀ tí ń mú nǹkan tẹ fẹ́ tẹ̀ fi ń dé póòsì tó yẹ kẹ́ ẹ dé. ẹ jọ nígbà tán bá láwọn jẹ wọ́n tún do gọ́vnọ̀ sí nǹkan débẹ̀. tí wọ́n tún ní.
Ọlọ́run ṣàánú àwa mẹ̀kúnnù ni. Àmín Mr. Bọ́lájí ẹ jẹ́ sáré. Ọlọ́run má fìyà jẹ wá kọ́lọ̀ má sọ wá di akúṣe ayé. Àmín. Nígbà tó yẹ pé lórí ọ̀rọ̀ náà lásán ẹ ti differentiate pé olówó ló lè gbádùn ìjọba yín. Tó bá wá di ká lójú ọ̀nà nǹkan. Tálákà ò lè. Bàndé yẹn náà ò sí. Tálákà náà dẹ̀ ní olówó lórí mítà rẹ o. Sí ò sì rí lò. Bàndé yẹn náà iná wọn ò rẹ́gúlà mọ́. Láì jẹ́ pé kò lówó lórí mítà rẹ o. Ẹ ṣeun Mr. Bọ́lájí torí àsìkò. Ọlọ́run á dá o. Ọlọ́run ó tó pin. Bólúwa ti fẹ́ Adémíjì wọ́n ẹ kú ojúmọ́. The national grid collapse is another clear sign those in the sector aren't meeting expectations, especially since electricity is a nation's backbone. When exactly can we get things right in our country? Tolu Alashe Adetola wọ́n pé negotiating with bandits is a dangerous sign of weakness. You don't end terrorism by rewarding criminals. It's okay. Our tradition once you when security requires decisive action, accountability, and stiff punishment. Omade Adekunle, the incessant national grid collapse in Nigeria is a clear sign of leadership failure. Businesses are shutting down, jobs are being lost, and citizens are forced to rely on expensive generators, solar power. Electricity is the backbone of any serious economy, yet this sector remains mismanaged. Nigerians deserve stable power, not excuses and repeated system failures. Dr. Ejalole, àlegbà ìpè kankan mọ́ láàárọ̀ yìí. Yeah, jọ mo fẹ́ sympathize pẹ̀lú maybe condole with the family of one of my friends, brother and colleague. Oh. Dr. Adenrito, he passed on 3 days ago. Yeah. Ní Olúyọ̀lé ń bí. Olúyọ̀lé ń bí. Yes, he was a very, very good friend and very hardworking veterinary doctor. Ọlọ́run á wà pẹ̀lú family wọn. Àmín. Ẹ ṣeun púpọ̀. Ọlọ́run ó dúró ti ìdílé wọn. And I think Adelabu has had the views of the people. The masses. The voice of the people is the voice of God. If I am you, Adelabu, I will go and resign today. Yes. Ọ̀dà dókítà ẹ ṣeun púpọ̀. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tí bá wa fìfẹ́ jẹ́ ẹ̀kọ́ àìbínú. Ọlá ní kẹ́ pàdé àwọn akin akẹgbẹ́ wa míì lórí àkọ́tún ètò àgbéyẹ̀wò ìròyìn agbọ́mọgbẹ̀. Títí gbà mí tèmi àti yóò máa pàdé mo fi ń sọ̀wọ́ lọ́nà. Nàìjíríà ó dáa yóò dùn gbogbo kan sí nígbà bá dáa tó dùn tán. Àtẹ̀yìn àtàwa wọn nífẹ̀ẹ́ nìkẹ́ni nínú wa ṣàwátì ó dìgbà. Láti ìkànnì West Radio 89.3